ojúmọ́ bá ti mọ òye alágbèrègèdè ojúmọ́ ni mo so. Àbẹ̀kẹ́ ojúmọ́ ni mo sọlá. Adébọ́lá ojúmọ́ tó ní mo sáyọ̀. Ó kú kárí Àbẹ̀kẹ́ mi yóò yẹ ọ́ kálé lágbára Ọlọ́run ọba ni. Orí ó ní gẹ́ń wa ọtí láàrin wa okú ojúmọ́ tó. Àbẹ̀kẹ́ okú ojúmọ́ tó ní orí oníjó kú mọ́ mi lójú. Àbẹ̀kẹ́ òní lọ́jọ́ tàbí ọ̀sáyé. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ sí. Ọdọọdún tó rí làrórógbó. Ọdọọdún lára wò sáláyé. Ọdún ó ní dùn ká máa rọmọbí lórí àtẹ ó di dandan kó pẹ́ láyé o. Adébọ́lá o dákun dábọ̀ yájọ́ dọ́dọ̀ bàbá tó bí ọlọ́mọ. Orí Ìjẹ̀ṣà sánilé o. Ìjẹ̀ṣà ọmọ ogun apanada ìgbóná pèrè àwọn bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà òṣèré ọmọ nílò ní ọmọ ẹlẹ́ni àtẹ̀ká ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀rẹ̀ òkèkéké aṣọ bàbá tó bí ọlọ́mọ lóde gbájọ ni ẹ̀gọ̀rọ̀ kan tiẹ̀ mi aṣọ ẹ̀yìn òde Ìjẹ̀ṣà èyíkéyìí ó bá rí ó dàgùnra wá fún mi. Elébùté yín wuyì níbo kún àkàrà gudugbẹ yín wuyì n'Ìjẹ̀ṣà ìpékeré àdùndùn tán wuyì ní Kọ̀dámọ́kọ́lá nílé àwọn tó bí ọlọ́mọ ni. Èmi ò lè kàgbà Ìjẹ̀ṣà kí má tóbi tó gbó. Mo mọ bí wọ́n ti ń kí bàbá tó bí ọlọ́mọ tí fi fúnni lóbi tó gbó. Èmi mọ bí wọ́n ṣe ń kí bàbá rẹ̀ tí fi yọ̀gì náà tó ló wà rẹ̀ gangan. Bí wọ́n bá sọ pé Ìjẹ̀ṣà òṣèré ọmọ olóbì ṣe jẹ ilé ọmọ olóbì ṣe fà ọmọ òbí kan èyí tí ń bẹ lópòpó lé Àbẹ̀kẹ́ ó mọ̀ pé tó bá mójú sọ́fìn a sì mẹ́yìn ìṣọ̀pá àfààní gbòǹgbò sáwẹ́ fún bàbá tó bí ọlọ́mọ afúnilóbi tó kú kákáká. Ṣùgbọ́n ní bá sọ pé Ìjẹ̀ṣà orídìí ìṣáná ilé lẹ́rú ọgbà tí mú náà rògbò bàbá rí afárígá ayọ̀gìnà tó ló wà rẹ̀ gangan ni. Ìjẹ̀ṣà òṣèré ọmọ akọ́tì ìkàlẹ̀ mọ́bẹ̀ẹ́wẹ́ ẹ̀yin lọ́mọ òkúta kan ẹ̀gbá kan òkúta méjì ẹ̀gbá méjì òkúta mẹ́ta ẹ̀gbá mẹ́ta ni òkúta mẹ́rin ẹ̀gbá mẹ́rin òkúta márùn ẹ̀gbá márùn òkúta mẹ́fà ẹ̀gbá mẹ́fà òkúta méje ẹ̀gbá méje ni òkúta mẹ́jọ ẹ̀gbá mẹ́jọ òkúta mẹ́sàn ẹ̀gbá mẹ́sàn. Èèyàn tó ṣẹ́wà pé lé bàbá tó bí ọlọ́mọ ló ṣẹ̀rú ọwá pé ọrí ògbólógbò Ìjẹ̀ṣà ní sí tòlótòló ẹ̀rú lé bàbá rẹ̀ ní sí pẹ́pẹ́yẹ. Ìjẹ̀ṣà òṣèré ọmọ akọ́tì ìkàlẹ̀ mọ́bẹ̀ẹ́wẹ́ èèyàn ní nílé bàbá kó mọ́mọ́ ní ti ìyá láyé ń bí. Ìyá ni wúrà bàbá ni jígí kọ́lọ́wọ́ tẹ̀lé fẹ́yàn rẹ̀. Yájọ́ délé ìyá rẹ̀ Ondo sánilé ìyá tó bí ọlọ́mọ. Ẹ̀yin ló máa rí ìjájọ́ ogun ní jẹ́
jajajajajajaja Adébọ́lá o Ondo bẹ́lẹ́yìn ò ní jaja mọ́ ọ̀jájá la ọmọ pé ìbò bá dọ̀la ọmọ aréyìn jaja ogun ṣẹ̀túndé Ondo kan ò gbọ́dọ̀ jẹ́wé ràn wọ́n sì gbọ́dọ̀ jẹ́ gbòǹgbò bẹ̀ lónìí mo rí ibà lọ́dọ̀ ìyá rẹ̀ èjì ní gbé òjò ọkọ̀ mímọ́ rojú níyàwó ládé èjì ní gbé àìmọ̀gún pẹ̀ sí ìmọ̀gún ọmọ ọ̀rọ̀ nírè èjì wẹ́rẹ́wẹ́rẹ́ tí ó jẹ́ nájà sábẹ́ tòjò wẹ́rẹ́wẹ́rẹ́ tí ó jẹ́ nájà tìrè èjì dá òjò dákìlẹ̀ nájà mọ̀gún dálẹ́ ara lágbẹ̀dẹ ọmọ wọ́rin túnirò agbẹ̀dẹ mi ṣuṣu lọ́nà tìrè ìrèmọ̀gún ní mí alágbẹ̀dẹ ìtẹ́wọ́ gbowó pàyà ní ìdàlẹ̀ kí n máa lọ ni rọ́wọ́ ìjọ alágbẹ̀dẹ bá rọ́wọ́ tọlọ́kọ́ta ládàá wọ́n máa rò lọ́nà oko ni wọ́n ní alágbẹ̀dẹ mọ́ ló jẹrin àwọn àgbẹ̀ rókórókó jẹ́ kí wọ́n dókìtì ọ̀gán mi bá wọn mọ̀ ọwọ́ alágbẹ̀dẹ kankan rán ni ìrè ló ti ń bọ̀ òpọ̀ kó wá fún mi dání èmi náà ní mùsùlùmọ̀ lọ́gbẹ̀dẹ àgbẹ̀dẹ mi ṣoṣù lọ́nà tìrì kò sí onírè wọn ò lè roko kò sí onírè wọn ò lè yẹ ẹ̀nà kò sí onírè wọn ò ní ti gbólógbó ẹrú síwájú ẹrú onírè ní rọkọ ìwọ̀fà onírè ní ràdá ọmọ bíbí onírè ààrẹ mú ṣékélé ẹ̀mú ṣékélé tí wọ́n rọ̀ ní ilé ìyá rẹ̀ ni Adébọ́lá ooo Victoria Àbẹ̀kẹ́ Adé Ayọ̀lámilẹ́kan Ìdè súnmọ́nù ní kórìjó pẹ̀lú ayé mi ìgbà rẹ̀ tí ń dún yí ọlọ́wọ́n bọ̀ níjó kan láyé mi wárí bá ti ṣe wárọ̀ ọ̀nà gbégbá ibi ó ti ń ṣàwó àwọn ni ó máa rí ọ ọ̀gbẹ̀rì onírí ọ láyé ire gúúsù èrè àríwá ìlà oòrùn pẹ̀lú ọ̀rẹ́ ni a máa jẹ́ tiẹ̀ tọkọtọmọ tẹbí tará òní tètè kú mo ti rojú ọ̀la lójú rẹ̀ ni Àbẹ̀kẹ́ ooo ìyá kan ní mi ìyá alágan ní mi ni ìyá Oriki Adé ìyá aláyè lámì ó pupa ó mọ́rọ̀ kóso èyí ẹnu rẹ̀ funfun bíi kéni arìn bí ẹni ẹgbẹ́ ń dùn ẹgbẹ́ òkùnkùn dá lára Àbẹ̀kẹ́ mi olórí ìbò èèyàn ni ó fẹ́ kí nírèlérè lọ́rùn àtàrí ojú rẹ̀ báyìí là sí owó ojú rẹ̀ báyìí là sí ọmọ tuntun àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ sí happy birthday to you.